ìwọ lolùṣọ́ àgùntàn wa àwa kì yóò ṣaláì ní nítorí pé ìwọ ló ń ṣọ́ wa ló ń dáàbò rẹ̀ bò wá. Bikear television inú mi á dùn ara mi á yá gágá bí n báwo olólùfẹ́ wa ṣe ń tẹ̀lé wa tí wọ́n ń ṣí àṣeyẹ wọ́n ń ṣí káàkiri àgbáyé. Ẹ ní wá owó tì iṣẹ́ yín ò ní dìṣẹ́ ẹ ní kúkẹ́ tó kú ẹ ní faragbàrúwẹ̀ ẹ ní báwọn dòdò láì pọn mi Èdùmàrè á ṣe yín láṣẹ pé gbogbo ẹnikẹ́ni tó ń wò mí lọ́wọ́ láàkó yìí tí ní àjò gbèsè ayé ẹ kù bákan àbókù bákan eléré ọ̀hún yanjú ẹ̀. Àwọn òṣàyẹ́rí gbé kànnì kalẹ̀ nítorí pé àṣà àjẹun ìkànnì àwa gbé kànnì kalẹ̀ kí gbèsè ayé kálukú lè rọrùn ni làwa fi ń ṣèrìn àjò wa lọ́fitótó a máa ná wa lọ́jọ́ méjì a ná wa lọ́jọ́ mẹ́ta láti lọ wádìí àwọn ọlọ́dẹ tí wọ́n tó gbangba sùn lọ́yẹ́ àwa ìmú yẹ̀bùyẹ̀bù ọdẹ wa ló fi jẹ́ pé òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ dé bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ ni gbogbo ọdẹ tàbá mú wa bá a bá rẹ̀ yìí tó fẹ́ kó epo bá àlá tiwa á jẹ ẹ mọ̀ pé gbọ́ o ẹ̀yin olólùfẹ́ wa àwọn òfẹ́ tó kó òròkòdókò òrókòtó la fi gbé kànnì yín kalẹ̀ àwa kọ́ Ọlọ́run ni la fi ń fi owó wá kí yín la fi ń dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé ẹ kú àdúrótì gbogbo ẹnikẹ́ni tó náà bá ní ọgbọ́n kan òye kan ipa kan láti kó fún ìdàgbàsókè ìkànnì Bikear ẹjẹ́ àjọkó ẹ̀yin tẹ́ ẹ ti ń darapọ̀ mọ́ ẹgbẹ́ Bikear ẹ ṣé ẹ̀yin tẹ́ ẹ ti darapọ̀ sẹ́ni kí ni mo fẹ́ máa derive ńbẹ̀ náà ìwọ darapọ̀ kó o tó bá àǹfààní tó jẹ ńbẹ̀ kó o lè mọ̀ yín pé àǹfààní ibẹ̀ pọ̀ púpọ̀ jòwó ẹ̀ lọ ìyá yín lónìí àgbà ọ̀jẹ̀ ni mo wà pẹ̀lú wọn ọ̀jìnmí ni wọ́n béèyàn bá balẹ̀ tó bá ti lápárí nídìí iṣẹ́ tó yàn láàyò ó tó yẹ kákìkákì nítorí pé ọgbọ́n kọ̀ òye kọ́ àánú ni orú ẹ̀ rí gbà àìmọye tí wọ́n ti ṣọdẹ tí ẹkùn ti pajẹ àìmọye tó ti ṣọdẹ ẹ̀fọ́ ti kàn wọ́n para sínú igbó. Bàbá ó kọ yín lẹ́kùnrẹ́rẹ́. Orúkọ tèmi ní Adédọ̀tun Olúbísí Àǹtónì Ògúndèjì. ẹ dákun náà ẹ dúró ẹ rà pé ẹ tún fẹ́ gbé mi rìn lọ́sàn-án yìí bàbá ó kọ yín ní Adédọ̀tun Olúbísí Àǹtónì Ògúndèjì. Adé ń bẹ́nu ọkọ yín bí mo ṣe gbọ́ nísìnyí bàbá. Bẹ́ẹ̀ni. Adé ń bẹ́nu ọkọ yín. Bẹ́ẹ̀ni. Adé ìran ọba ni. Bẹ́ẹ̀ni. Ọba ọdẹ bó ló sì jọra wọn. Ẹ ṣé ìlú ibi tí baba ńlá wa ti wá ní Ẹ̀rìn ọmọ ọba ni wá. Ẹ̀rìn ewo. Ẹ̀rìn Ọ̀ṣun àbí Ẹ̀rìn ilé Kwara. Ẹ̀rìn mojú ọmọ sàájà ọmọ iléèwé ládọ́gba. bí wọ́n ṣe kì wá náà nù bọ̀jẹ́ àtúnbí. Kábíyèsí olú. ọmọ ọba ni wá ń bẹ̀ là ṣe ń jẹ adé bá a ṣe jọ ọmọ ọba lọ́run náà ọdẹ ni wá ọdẹ ni bàbá wa ṣèdè là bàbá wa ni olórí awo Sangi Ọládòyìn nílùú Làmbí. torí mi ò gbúrò ọdẹ tó jọ ọba rí o ìran ọdẹ ní pẹ̀lú wọn tẹ̀lúdó wọn pa ọ̀gbẹ̀rín pa ẹ̀fọ̀n tó wà ní agbègbè ibi tí wọ́n fẹ́ tẹ̀lúdó sí ìran ọdẹ ní dẹ̀gbẹ́ lọ yóò lọ oṣù kan yóò lọ oṣù méjì wọ́n ti fi ìran míì jọba kó tó dé ẹ wá lẹ jí ọmọba lẹ́rìn ẹ bá bínú pé bẹ́ẹ̀ tó ká bọ̀ sà. àbá wo pé irú ọmọ wo ní bá mi sọ̀rọ̀ yìí náà ìtàn wà fún. kì í ṣe tó rìn jẹ ní ìgboro láyé gan ọdẹ kan bẹ tí wọ́n pè ní lọ́dẹ ọmọ wa gbogbo àwọn ìdílé ọba ni wọ́n dá ọmọ kọ̀ọ̀kan síbẹ̀ ṣé ẹ mọ̀ pé ìdílé ọba yẹn àwọn náà ní ìjọba àwọn náà sì ní tí ń ṣọdẹ wọ́n pè wọ́n ní lọ́dẹ ọmọ wa wọ́n wà ní láì bó ṣe rí ní ọ̀dọ̀ wa lọ́run náà nù fámìlì ọmọ ọba ni wá ní ìlú Ẹ̀rìn a sì ti ń ṣe ọdẹ ní inú ilé wa kò sí ilé ọmọ wa tí ò ní ọdẹ ní láì gan tí wọ́n sì dá ọmọ ọdẹ jọ síbẹ̀ tí wọ́n pè ní ọdẹ ọmọ wa tẹ́ bá dà fún ọ̀rọ̀gùn ẹ lọ béèrè. bàbá tí bá ní kí n bí yín báyìí yóò ní pé ó ṣeé ṣe kéèyàn jí ọmọ ọba kó sì tún jọdẹ. bẹ́ẹ̀ni gbẹ̀rin ọdẹ àbẹ́ gbẹ̀rin ọdẹ. gbẹ̀rin ọdẹ. Ògún jẹ́ ń yó Ògún jẹ́ ń yó Ògún jẹ́ ń yó ebi owó ló ń pa mí o. Ògún jẹ́ ń yó. Ògún jẹ́ ń yó ebi ọmọ ló ń pa mí o. Ògún jẹ́ ń yó. Ògún jẹ́ ń yó ebi ilé ló ń pa mí o. Ògún jẹ́ ń yó. Ògún jẹ́ ń yó ebi owó ló ń pa mí o. Ògún jẹ́ ń yó. Ògún jẹ́ ń yó ebi aya ló ń pa mí o. Ògún jẹ́ ẹja dúró mi táwọn bá déhùn ẹja bàbá èyí tẹ fi parí òní màá ti padà wọlé kóògùn tún jẹ́ ẹyọ ebi aya ń pa yín. Ebi aya ń pa mí. lẹ́yìn bíi mélòó kan pé báyìí tó ti wà lé. kò tí ì tó. mo tẹ̀yìn bá sì fẹ́ ní ó tọrọ lọ́wọ́ Ògún. kò ì tó. kò ì tó.
bíi méje wọn ni. kò tó méje. ok mélòó ni. méjì péré ló ti wà ní. mẹ́ta péré. méjì. ẹ máa fẹ́ fi kan kún. ògùn jẹ́ yó. ògùn jẹ́ yó. aya tó pọ̀ ló ń wù mí o. ògùn jẹ́ yó. ògùn jẹ́ yó. aya tó pọ̀ ló ń wù mí o. Oya. ẹ̀yin olólùfẹ́ wa ṣe ẹni pé àwọn ọdẹ yìí bàbá kí ni máa ń fún yín lọ́kàn balẹ̀ pé ẹni ayẹ púpọ̀ ní wù yín ẹ̀rù yìí báyìí ni. kò lẹ́rí ẹni tó bá fi tinútinú ṣe ọdẹ ìwọ̀nba ni ó dààmú mọ́ inú ilé ibi tó bá jókòó sí tó ti ń jẹ ewé pẹ́pẹ́ ewé pòpò ewé àjẹ́ òbàlẹ̀ ewé ẹgẹlẹ títí ń já mọ́ra wọn ibẹ̀ náà ló ti máa jẹun ẹ̀rọ mi báyìí. ẹ dáko ọwọ́ yín ló dàbí ọwọ́ èbó aláwọ̀ èbó Portuguese. mi ò mọ ibi tí jókòó. ẹ ń loko ẹ ń lo odò ewé gbégbé ewé àjẹ́ òbàlẹ̀. bàbá ti fi kúnra wọn tó sì ti ṣiṣẹ́ ọmọ wà. ewé amúrẹ̀jú gbogbo ẹ̀ tẹ́ ń já mọ́ra wọn. gbogbo ẹ̀ náà là ń lò kọ́ mọ́ra wọn láti fi ń jẹun. gbogbo ẹ̀ náà ló rí bẹ́ẹ̀ ó sì ń dọ́là ń dọ́là. ó ń rí bẹ́ẹ̀ a sì ń jẹun bẹ́ẹ̀. iṣẹ́ ọdẹ yìí bò ló ṣe bẹ̀rẹ̀. iṣẹ́ ọdẹ mi bẹ̀rẹ̀ ní orí pé èèyàn kan ń ta rọ́bà. lọ́dún wo. ó ti tó àádọ́ta ọdún sẹ́yìn báyìí. àádọ́ta ọdún sẹ́yìn. bẹ́ẹ̀ni. lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọdẹ. tá a ti ń fi rọ́bà pa ọ̀kẹ́rẹ́ tá a fi ń pa ẹ mọ́. ẹ fi rọ́bà pa ọ̀kẹ́rẹ́ fi ń pa ẹ mọ́. bẹ́ẹ̀ni. ẹ tẹ̀ iwájú bàbá mò ń gbọ́ yín lẹ́kùnrẹ́rẹ́. láti gbà yẹn náà ni ọdẹ ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ torí wọ́n bí wa sínú ọdẹ ni bàbá wa ọdẹ ni bàbá wa náà ọdẹ ni wọ́n wá bí àwa náà sínú ọdẹ ni tó bá ṣe pé àwa mọ̀ pé mi mọ̀ pé ń bọ̀ lónìí ìbọn tí bàbá wa bí ìgbà kẹrin yẹn láyé ìgbà tí ò tí ì síbọn oníṣáná ó wà nulẹ̀. kábíyèsí. irú bíi báyìí bí ọkọ báyìí ni ló wà ń bẹ̀. ọkọ. ètù ni wọ́n bù síbí wọ́n wá pàdé báyìí ó ní ìṣáná rẹ̀ ń gbà. bàbá gbé wá lónìí. ìbọn yẹn wà nulẹ̀. ó lè bá gbé wá lónìí. ó lè bá gbé wá lónìí ó sì wà nulẹ̀ báyìí. ẹ gbà náà bàbá náà bàbá yín àbí. bàbá bí ìgbà karùn-ún ló ti lò. ni wọ́n ti lò bọ́ náà. èmi ni mo wá jogún ẹ̀ èmi wọ́n gbélé lọ́wọ́. inú yín máa ń dùn pé ẹ jẹ Ògún. inú mi máa ń dùn. àwọn ọgbẹ́ wò lẹ dẹrí. ìgbẹ́ pẹ́pẹ́pẹ́ lèmi wá dẹrí. torí a gbọ́dọ̀ fi irọ́ kún ọ̀rọ̀. ó yá. Ògún ò fẹ́ rọ́. Ògún ò fẹ́ ké. ìgbẹ́ kẹ́kàn pa bíi ìgalà kẹ́pa etu kẹ́pa ọ̀kẹ́rẹ́ kẹ́pọ̀ yà mi sì lọ gbóòbò mi ju ìlànà lọ. gbogbo ẹsẹ̀ kùkú láìlẹ̀ ti dẹ̀gbẹ́dé. pátápátá. àwọn ìwòlẹ̀ tí ẹni bíi kéwọn pa bíi etu ẹ ti wá pẹ́tù ẹ ti pa gàlà ẹ ti pa gbọ̀nrín ẹ ti pa gbọ́ ẹ̀rí. ìgalà náà ní jẹ́ àgbọ̀nrín bẹ́ẹ̀ ni. àti pa. ẹ ti parí. ó dáa nígbà tí wọn iṣẹ́ ẹ lọ kọ́ ni ẹni bàbá yín ṣe o ṣùgbọ́n mo rí i pé kì í sábà wọ́pọ̀ nínú bàbá tó bẹ̀rẹ̀ tí ń yìnbọn yóò lọ fi ọmọ tiẹ̀ náà sọ́dọ̀ ẹnìkan pé kó lọ kọ́ ọdún tá a lè ti kọ́ ìbọn tẹ́ ẹ kọ́kọ́ yìn lọ́jọ́ àkọ́kọ́ pa á kiri ní tẹ́ ẹ pa. ọjọ́ àkọ́kọ́ tí mo kọ́ yìnbọn pa ọ̀kẹ́rẹ́ mo kọ́ pa. ẹ ti fi rọ́bà pọ̀ kẹ́rẹ́ tẹ́lẹ̀. náà ni mo kọ́ fi mọ́ pa kí tó di pé mo apẹ̀rẹ̀ tó nílá díẹ̀. níjọ́ tẹ́ ẹ pọ̀ kẹ́rẹ́ lọ́jọ́ àkọ́kọ́ bó nínú ìṣèlú tó àwọn tó bí ìyàwó náà kọ sí. ọjọ́ tí mo pọ̀ kẹ́rẹ́ nígbà àkọ́kọ́ ó ju ọjọ́ tí mo lọ sí Jerusalem lọ lọ́kàn mi. ẹ dúró ẹ bọ bọ́rọ̀ yìí bọ̀ mò ń gbọ́ yín mò ń gbádùn. ó jù lọ lọ́kàn mi torí bí a ní pé mo ti di olórí ọdẹ àgbáyé ni. níjọ́ tẹ́ ẹ pọ̀ kẹ́rẹ́ tí mo nà bàbá yìí tí mo fi pọ̀ kẹ́rẹ́ ó jọ mí lójú jù ọjọ́ yẹn jọjọ́ kan nínú ìgbésí ayé mi. bàbá ya ẹja jọ béèrè bàbá ọdẹ ní. bẹ́ẹ̀ni. ẹ sì ń jáwé. bẹ́ẹ̀ni. ẹ ń jágbò. bẹ́ẹ̀ni. ẹ ń dáhùn èèyàn lóhùn. bẹ́ẹ̀ni. agbọ̀nbo lẹ́lẹ́dùn àti kun yín tẹ́ mọ́ ń sọ pé tẹ́ bá fi wé àti gbò dá sí fún ayé èèyàn yóò ṣe é ṣe yóò di ohun gbàgbé àwọn nǹkan wo lọ́lọ́run ràn yín lọ́wọ́ láti tọ́jú. oríṣiríṣi ní tẹ́ni kálukú bá gbé wá. bí àwọn nǹkan wo ẹ dáko ẹ ká yọ gbọ́ torí bíi tí mo ti fẹ́ wọlé. ẹni tí ò róyún ṣe. ẹni tí ò róyún ṣe. ẹni tí a doyún mọ́ nínú. èèyàn tó doyún mọ́ nínú. oyún ò ju. gbogbo àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ bóyá èèyàn ń gàlé nǹkan kan ní afẹ́fẹ́ ti sí. oògùn tí èèyàn fi ń ẹ̀yọ́nú tó dáa. àwúre. àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. bàbá wọ́n lẹ̀ gbowó. bẹ́ẹ̀ni. ẹ gbowó. àgbo díẹ̀. àgbo tààràrà ni. ẹ lóògùn. oògùn bẹ́ẹ̀. tó sì ń jẹ́ bí idán. bẹ́ẹ̀ni.
ẹ kó oògùn lọ Jerusalem àbí. a gbọ́dọ̀ ẹ máa gbọ́ kò sí tí ò sí o ṣùgbọ́n a gbọ́dọ̀ mú oògùn dání lọ kódà tí èèyàn bá mú bí jẹ kò gbọ́dọ̀ mú dání. nítorí ni ẹ wá lọ Jerusalem kí ló dé tẹ ló gbàgbé mọ̀ pé èmi fúnra lára mi mọ̀ pé ìkà ni mi mo gbowó mo lóògùn o kí ló dé tẹ fi lọ. oògùn tá a ní àfíngbọmọlà ni kì í ṣe pé àfín pààyàn àgbàlagbà ìjọ ni mí ṣùgbọ́n mi fi tọdẹ ṣeré. ẹ dúró bàbá mi ẹ dúró mo mọ tẹ́lẹ̀ inú mi dùn tọ̀hún là ń ṣẹ́fọ̀n bó ṣe rí nu bí ọba soje kó soje bí ọba ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀ bàbá àgbàlagbà nínú ìjọ ni ṣọ́ọ̀ṣì wo lẹ ń lọ. kátólíìkì. kátólíìkì lẹ ń lọ. mo sì lọ Ísírẹ́lì. ẹ sì lọ sí Jerusalem. bẹ́ẹ̀ni JP ni. JP tún ni. mi ò sì lè fọdẹ ṣeré torí wọn bí mi sínú ẹ ni. ẹ tún lè fọ̀rọ̀ ògùn ṣeré. láíláí. bàbá o bí èèyàn bá jókòó sí nínú ṣọ́ọ̀ṣì báyìí ṣé kò ní mọ fara kó nǹkan. ẹ ń dira lọ ṣọ́ọ̀ṣì ṣùgbọ́n bọ́dẹ dira bí ò dira. àjẹnu. wọn tó wà gbólóhùn ẹnu lásán bẹ́ẹ̀ àjẹnu náà ń bẹ ó kì í ṣe gbogbo ìgbà náà lèèyàn lè máa dira ó lè báni lẹ́jà fún àwọn gbólóhùn téèyàn ó sọ àti tó ti wà lára mbẹ́mbẹ́. gẹ́gẹ́ bí onígbàgbọ́. ọdẹ lẹ́ ń ké sí. gẹ́gẹ́ bí àgbà nínú ìjọ tó lọ Jerusalem JP bàbá àgbà mo kín irú èmi báyìí. Pétu ọdẹ aláràn. Pétu ọdẹ aláràn tún ni bàbá irú èmi tẹ̀ ń wò yìí tí mo jòkó sẹ́gbẹ̀ẹ́ yìí Chrislamba lẹ̀sìn tèmi mo gba Kristi gbọ́ mo gba Islam gbọ́ gbogbo ní abalis mo gbà gbọ́ ṣe o mo ka Bíbélì mo mọ fá mo mọ Kùránì ṣe gbọ́ mi sà ẹ̀kọ́ fánlé wa ni mo kọ́ mo mọ̀ ẹ wá gbọ́ ẹ wá máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ó sọ nínú Bíbélì ó ní má ṣe sin Ọlọ́run rẹ pẹ̀lú mamoni bàbá àgbàlagbà nínú ìjọ bóun lẹ ṣe ń kó Ògún àti Jésù pọ̀ tó sì rọrùn ṣé ẹ sì rò pé Jésù ń gbàdúrà yín báyìí ẹ torí ẹ ń bọ̀ Ògún ẹ sì fẹ́ràn Ògún ẹ ṣeun ẹ ń sin Ọlọ́run pẹ̀lú mamoni ni o kí lè yà ó lẹ́kọ́ sí. ẹ ṣeun ẹni tó bá lo ọdẹ nílò ọ̀nà òdì tó ń fi ọdẹ pànìyàn tó ń fi ọdẹ ṣèkà tẹni tó ń rí ṣe tó ní kí má rí ṣe ọ̀nà Ọlọ́run náà lè bínú sí torí Ọlọ́run ló dá ìwé àtìgbò. nínú ọ̀gá wa fádà gan mọ̀ pé mo wà nínú ìjọ ó sì mọ̀ pé mo wà ní ọdẹ tó bá di Tuesday ìjọ mẹ́jọ báyìí lémi ni gbogbo ọdẹ alárùn ó ti bọ̀ wọ́n. ẹdúró Tuesday tó ń bọ̀. bàbá ẹdúró fádà gan tí wọ́n jó lórí ìjọ wọ́n mọ̀ pé ìwà nú ọdẹ. bẹ́ẹ̀ni. ẹ wá ní sọ́dọ̀ ọjọ́ ìṣẹ́gun tí ń bọ̀ ilé yìí ni gbogbo àwọn ọlọ́dẹ ó ti bọ̀ gún. síbẹ̀ àwọn bàbá ni ajókòó yìí bàbá nu pé fan. wọ́n sì dé ajá fà. wọ́n fan èkùtù níjọ́ náà. wọ́n tún fan èkùtù. ẹnu ò máa ro wọn ni. bàbá àmọ̀ bẹ́jà. ẹ̀yin náà lè wá wọn. àmọ̀ dẹ̀jà sórí Ògún. ẹ lọ́run náà ò bínú sí i. ẹ dà ní sọ́ọ̀sì. ètùtù náà. ẹ dà ní sọ́ọ̀sì. ètùtù ní ìyá ìṣe pé bóyá àbí ara wọn. bóòlù ṣe ṣiṣẹ́ pọ̀ bó méjì ṣe ṣiṣẹ́ pọ̀. ó ṣiṣẹ́ pọ̀ ẹ̀sìn ti ọdẹ ẹ̀sìn tí a bí amọ́ ni ìgbà tá a délé ayé la tó mọ̀ pé kìrìsìtẹ́nì ń bẹ wọ́n ní ayé la bá fá ayé la bá mọ̀lé ọ̀sán gẹ́gẹ́ nígbàgbọ́ wọlé ayé la bá fá ayé la bá mọ̀lé ọ̀sán gẹ́gẹ́ nígbàgbọ́ wọlé. Lásì tí máa kọrin kan pé babaláwo ń kú ìgbàgbọ́ ọmọ ń lọ́rùn babaláwo ń kú o mùsùlùmí ń lọ́rùn Ọlọ́run ló mẹ́ni tí ó wọ̀ náà ọlọ́mọdé àwọ̀ náà. Bàbá o ẹ̀yin ọ̀rọ̀ Ọlọ́run ẹ mọ̀ pé mo ní mo kọ́ fún mo kọ́ Kùránì Kùránì náà ti sọ pé làkúndínù kún wálé yẹ̀dí ni ó ní ẹ fi kálukú lẹ̀kọ́ máa ṣe tiẹ̀ ó tún sọ wájú ó ní sẹ̀mí àlá olùmọ́mí àmì ó lè mi Ọlọ́run ni mo mẹ́ntì ń sìn mí. Bàbá o jẹ́ kó gùn mo ti ṣèwádìí ọ̀rọ̀ mo ń bẹ nípínlẹ̀ Ondo lọ́dún kan lọ́hùn mo lọ ṣèwádìí ọ̀rọ̀ pẹ̀lú wòlíì àgbàlagbà wòlíì nínú ìjọ bí mo ṣe ń wo àgbàlá ilé ìjọ rẹ̀ báyìí ó lé ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn èèyàn tí wọ́n ń jọ́sìn lọ́wọ́ wọn á bi léèrè múnú bàbá mo wo àgbàlá yín mo wo lákàyè òsùnmọ́lẹ̀ koríkodò tí rú mìnìmìnì Ògún lẹ kó kalẹ̀ yìí ó ní tó bá jẹ mọ́rọ̀ Ògún òun fògún yanjú ẹ̀ èyí tó bá jẹ mọ́rọ̀ ọdún ṣọ́ọ̀ṣì òun fi ṣọ́ọ̀ṣì yanjú ẹ̀ bẹ́ẹ̀ ni lẹ́yìn náà ṣe ń ṣe. má bí tèmi tiẹ̀ ṣe jẹ́ ni. bóun ti ń ṣe jẹ́ bàbá. gbogbo rẹ̀ pátápátá ló wà lágboolé wa àwa ló lórí awo
àwa ni máàmù àwọn èèyàn alé wa náà ń ṣe pásítọ̀ wọn lọ Jerusalem wọn ṣe gbogbo ẹ̀. ẹ pàdé wọn. oríṣiríṣi àwọn awin ló wà á pọ̀ bí irùngbọ̀n wèrè ni bí ló ṣe é pọ̀ lágbọ̀n wèrè sẹ́ẹ̀ mọ̀ pé kò sẹ́ni tó lè ka yẹ. bẹ́ẹ̀ni. ìwọ̀n pọ̀ kan ni ṣùgbọ́n nígbà táwa ń tẹ̀lé àwọn bàbá wa àwọn gbólóhùn kan wà tó lè pé bẹ́ẹ̀ bá ti fi ìfẹ́ sọ èèyàn yóò pòórá ni tàbí kí lọ kú. káàtì ẹ fẹ́ pàdé wọn àwọn bàbá ó ti sọ fún yín pé ẹ fẹ́ pàdé àbẹ́ sì máa rí fìrìfìrì. tá a rí báyìí fisikálì ni kì í ṣe pé bóyá a rí fisikálì báyìí nígbà tí èmi àti àwọn bàbá wa bá ń tokó bọ̀ ní alẹ́ a máa pàdé wọn bàbá wa máa sọ fún wa pé sọ́ọ̀bù pé mi ní ń bọ̀ ni panẹ́. àwọn ohun náà wọn èrí náà lóru ni àwọn náà máa ń tàtùpà. wọ́n máa rí náà ṣùgbọ́n àtùpà yẹn fún ìdẹ́rùbà àwọn èèyàn ni. tẹ́ ẹ bá wo ìrókò tó bá ti gbó dáadáa yàtọ̀ fárísì kò tí ń gégi káàkiri gbóyin tó bá di bí aago 10 alẹ́ ẹ máa wo náà lórí ẹ̀ tí náà yẹn ó máa sì yẹ̀rẹ̀yẹ̀rẹ̀ bí iná wẹ́dà báyìí tó máa bu yẹ̀rẹ̀yẹ̀rẹ̀. àpẹẹrẹ kéèyàn lè máa bẹ̀rù pé àwọn iná wọn wà ní. kì í ṣe pé wọn èrí náà lálẹ́ lóru tí wọ́n rìn. wọ́n rí náà ẹ̀yà ẹranko ni wọ́n sẹ́yìn pẹ́ ẹranko yìí tán náà. bẹ́ẹ̀ni. ẹ̀yà ẹranko ni wọ́n. bàbá gbólóhùn wa wà téèyàn fi lé ẹ. gbólóhùn wà. ẹ fún mi láì méjì. ní a bá ti ní ọdún awojúde àgọ́ awojúde wọ́n ọmọ ta lọ́ ń bọ̀ wẹ́ẹ̀mí ọmọ àgọ́ ní ń bọ̀ kíní bẹ́ẹ̀ lọ́nà tí ń ká wéréké wéréké ọ̀ká ní bẹ́ẹ̀ lọ́nà tí ń ká wéréké wéréké kíní bẹ́ẹ̀ lọ́nà tí ń jó wèrè pàtà wèrè pàtà ejò ní bẹ́ẹ̀ lọ́nà tí ń jó wèrè pàtà wèrè pàtà kíní bẹ́ẹ̀ lọ́nà tí ń taroro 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 bí iná olóbìrí kòtò ní bẹ́ẹ̀ lọ́nà tí ń taroro taroro bí iná àǹjànú ní bá ń bẹ lójú ọ̀nà ni ẹbọ burúkú ni ọ̀yọ́ ọmọ olúyẹ rẹ ikú ní bẹ́ẹ̀ lọ́nà ọ̀yọ́ yẹ tèmi fún dànù ní bẹ́ẹ̀ lọ́nà ọ̀yọ́ yẹ tèmi fún wọ́n máa yà. wọ́n máa yà bàbá o gbólóhùn tẹ wíhun èyún ẹ ti gbé mi síkùn. ọ̀yà ń wà inú ní gbé. ó ti kù mí náà yóò ṣe pé ìfẹ́ ni a máa fi sọ. ìfẹ́ èwo náà pè ní ìfẹ́ bó náà ṣe pè ní ìfẹ́. ibi a ṣe é ṣe ni. pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń sùfẹ́ òun gbólóhùn jáde ń bẹ̀. ó ń jáde ẹ fi máa fi sọ ni láti fi máa fìfẹ́ sọ. kò séyìí tẹ́ ẹ̀ ń fi igi gẹ́lẹ́gẹ́lẹ́gẹ́ ẹ̀nà kò séyìí tẹ́ ẹ̀ ń fi ẹ̀nà sọ. ó lè wà ọ ṣùgbọ́n èyí tí àwa mà ìgbómìnà àti ìfẹ́ lèmi mà ní gbogbo oríṣiríṣi tí bàbá wa máa ń lò. ó dà bàbá ẹja sún wájú ẹ ṣe mọ̀ nínú ayé yìí oríṣiríṣi ìrírí ìdá ń bá pàdé ẹni ẹ̀ẹ́dẹ̀gbẹ́ kọjá gbogbo ẹsẹ̀ kùkú ní ìlà ọ̀ràn ọ̀gbìn yìí àbí bẹ́ẹ̀ lẹ ti dẹ ẹdẹ ẹkàn rí ẹdọ́tún rí ẹdẹ́rìmọ̀ pé rí ẹ̀ẹ́dọ́mù àràn gbogbo àwọn bí tẹ́ ti dẹ̀gbẹ́ náà ní gbogbo ẹsẹ̀ kùkú lásìkò gbà tẹ́ ní dẹ̀gbẹ́ lógó àwọn ẹranko wo ló wọ́pọ̀ jù lágbègbè láì. ètú pọ̀. nígbà náà àbọ̀sí wà dàsìkò yìí. bí ìsìn náà àwọn ẹran yẹn náà wà. ẹ já lọ dẹ̀gbẹ́ o bàbá mi fẹ́ gbẹ́tu lọ lé lónìí o. ó yá bó bá ti yá ó yá ó ti yá. ẹni ẹtú pọ̀ ìgalà ń pọ̀ àti kí tún ni. pétu gan ló yé mi. pétu lẹ́yìn gẹ́gẹ́ ẹ ti ka ètò àpáfẹ́ kú ní láyé o. tí wọ́n bá gbórúkọ mi wọ́n họ ni. bẹ́ẹ̀ bá ní kéèyàn wá dúró pé èèyàn fẹ́ gbẹ́tu lọ ní látọ̀dọ̀ yìí bẹ́ẹ̀ yóò lé rẹ́tu gbé torí ẹtú mọ̀ sáfin gẹ́nu gbóni. àmọ́ bá a ti pa. àmọ́ kí ni ìrírí yín níjọ́ tí igbó lọ jáíjáí kí ló ṣẹlẹ̀ níjọ́ náà. ẹ ṣe bí mo ṣe wà yìí ìrókò kan wà lóko wa nígbà tí mo ti máa dé ìjà tó fẹ́ kú bẹ́ẹ̀ bá dẹ tàkúté tó bá mẹ́ran yóò tú tàkúté hùn yóò tú ẹran kó mbẹ́ yóò kán ọrùn tàkúté hùn bẹ́ẹ̀ bá dẹ̀gbẹ́lẹ́gbẹ́ ọ̀dọ́ rẹ̀ bẹ́ẹ̀ yìnbọn yóò wọnú ìrókò bàbá mi wá wà láyé ń gbà mo wá yìnbọn kan wá mi ò rí ìrókò sì ní tí máa wá kó ìkókóró oṣù wá ti pẹ́ bàbá bá dìde bàbá ní òní náà ní oríire ó bu alékèéní sóní ìdí ìrókò àbádé ìdí ìrókò láàrin ìṣẹ́jú márùn-ún bàbá bá ìrókò sọ̀rọ̀ ìrókò wọ́wé ẹran táàrí tẹ́lẹ̀ àpadà wá lọ bá níbi tí mo ti yẹn ìbọn fún. bàbá tí n bá gbọ́ yín yé irú àwọn ẹranko lẹ́yìn ìbọn fún gbà náà kí n tó béèrè mi àwọn ẹranko lẹ́yìn ìbọn fún. Etu lẹ́yìn ìbọn fún tó jẹ́ ìdíyà apẹ̀tù gan-an. bàbá o bàbá yìí kò nínú ayẹyẹ wọn lọ ọ̀dọ̀ ìrókò wọn bá ìrókò sọ̀rọ̀ ìrókò sì wọ́wé. bẹ́ẹ̀ni. kí ni bàbá yìí fi bá ìrókò sọ̀rọ̀. gbólóhùn náà ni gbólóhùn ó ní àrò àwọn àlùjáde tẹ́ wò wọ́n yẹn ni wọ́n á ní orúkọ bẹ́ẹ̀
bá tiẹ̀ wá morúkọ bẹ́ẹ̀ bá ti lè pe orúkọ lẹ́lẹ̀ tí àpérè ilẹ̀ náà ní igi ti wù. tó sọ bẹ́ẹ̀. ayé àwọn tí sì ń gbénu lẹ́lẹ̀ náà nù lẹ̀ ní àwà ẹ bá ti lè porúkọ lẹ́lẹ̀ ẹ wà á bilé rè pé sí àwọn morúkọ lẹ̀ láti mo bá ti mọ kẹ́yìn bá ti wá pé ogun jà. àwọn iwin àwọn ẹbọra tí wọ́n ń gbénu igi tí wọ́n ń gbégbé sínú igi ni wọ́n ń gbé ní àbínú lẹ̀. ẹ ṣe ṣé à pé àti igi àti èèyàn èrè ilẹ̀ la wà. eré ilẹ̀ la wà. bí ẹbọra bá fẹ́ wọlé yóò gba inú igi wọlé ìsàlẹ̀ nílé wọn wà. tó bá ibi tó bá gbóná gangan tó bá ti kú bí irú bí sí títì ló bá ṣàṣìkò tí wọ́n dáná òru ó bò òru ó jáde abẹ́lẹ̀ ni gbogbo wọn ń gbé. èmi rò pé inú igi ni wọ́n máa ń yọ sí bedroom flat sí ni pé kálukú máa ń gbé wọn. wọ́n gba inú igi wọlé ìdí igi gangan nílé wà. ìsàlẹ̀ ni wọ́n ń gbé. nígbà tẹ́ ń bá mi sọ̀rọ̀ nísìnyí àtàwọn olólùfẹ́ wa tí wọ́n wò wá ẹ ti kábọ̀ yìí pé àwọn iwin wọn máa gba inú igi wọlé ṣùgbọ́n ilẹ̀ níbi tí wọ́n ń gbé wá. abẹ́lẹ̀ nílé wọn wà. ẹni ìgbà mi wà wọ́n máa dáná tí wọ́n máa ibi iná dídá àwọn fẹ́ kẹ́ ẹ bá ń tàn mọ́lẹ̀ sí. wọ́n máa dáná báwo èèyàn ṣe máa dáná ni. nígbà mìíràn gan. wọ́n ń lògbà bá a ṣe ń lògbà yìí. bá a ṣe ń lògbà lábẹ́lẹ̀ lẹ̀ tó bá kù díẹ̀ kẹ́ dé ibilé wọn tó bá ṣe àsìkò tí wọ́n dáná orin yóò máa bù jáde tì í oró kan máa bù sí yàn lábẹ́ ẹni pẹ́ gbà bóyá kan gbóná sí àwọn bí ìgbẹ́ bá gbé nǹkan lé náà tẹ̀ wá sí torú bùlù ni yóò ṣe máa ṣe nù. bàbá o nígbà kan àwọn bàbá fi yé wa pé àwọn ohun àmọ́ gúnyán pó nínú igi táwọn gbúrò gbàmí wọ́n lè ní akàngbúrò odó àmì tó odó ti ń dún ó jẹ́ pé àwọn ohun ó máa fẹ́ràn yẹn gan o. wọ́n á fẹ́ràn yẹn ju Ìjẹ̀ṣà gan lọ torí àní ìrókò tí mo ń sọ yìí ó máa wá ń kó iṣu wa ọjọ́ tó gba ètù lọ́wọ́ mi ló wá dàpá mọ̀ pẹ́ ó máa wá ń kó iṣu wa tí mo máa rí sí bàbá náà máa rí wa ní ebi ló ń pa. ṣùgbọ́n bàbá yín burú. àwọn bàbá mọ ògùn díẹ̀. ẹ dàmà ni wọn àbí díkì làwọn. bàbá ẹ̀dà ni wọn. ẹ̀yin jp lẹ́yìn ẹ̀yin náà gbówó. ẹ̀sìn ìpè ká má sọ̀rọ̀. ẹ̀sìn ìpè ká má sọ̀rọ̀. kò ìpè ká má sọ̀rọ̀. ẹ̀sìn ìpè ká má sọ̀rọ̀. bẹ́ẹ̀ ni bí wọ́n bá ń sọdún Ifá lé wa àjọ máa ṣe ni. olórí awo onífá awo nírìn nílé wa. ẹ̀dà. ó bá di ọjọ́ tí o fẹ́ sọdún Ògún olórí awo wa gbọ́ àwọn èèyàn wa náà. bàbá o ṣé tẹ bá fẹ́ sọdún Ògún inú yín máa dùn láti pèyàn láti ṣọ́ọ̀ṣì yín mi kó wá. dáadáa. wọ́n sì wá. wọ́n máa ṣe bára ṣọ́ọ̀ṣì wa náà àjọ ń sọdẹ ni.